Sogbe o se Olorun o ma to lope na mo dano de ba wa laye ma ja fe ye ja je mo ja tu sopo e laye mo ke wa le baba mi a ti wa si o alabi o ni sa se mo ja tu sopo e laye ano bi gbogbo omo le pata aje wazi walabi oganla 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 oshalo ma to lope Ramadan de ba wa laye Ma de ka ve yi ja se mo ja tu so po e laye Ramadan de ba wa laye Ma de ka ve yi ja se mo ja tu so po e laye Mo ki ka le baba mi agba oni wazi Ba mi sonu sewu Aisi On est topic de voix Ita History of Islam Ita is Islam Ile lo ti su ikaluku ni nda to mi Topic yen de ku ko la wa si Amani so ki e I just saw it here. Ava toga. And I saw one by Ami, Ami. Islam ni dan. Osi bu. Tosi bu. Ami ta beka mu me. Oni pe anu to on gege ni pile Islam. Allah. Allahu Akbar. Ta ban ki bo si Islam, Islam anu lo bade. Ava yi. Baba. Kora mo ri gboye. Logun badari. Tá vamos ver como é logo da bem bem de baixo logo vamos é verdade co tawani Allah já não logo vamos Allah Allah aí a tava com mim do hasilu ok é mais já o tá bada os bilhar no setor da que bismillah rahman rahim Muhammad Rasulullah é o bada sallallahu alaihi wasallam era o demônio trollo naam né bem o aí a mulher te pede محمد رسول الله صلى الله عليه وسلم والذين معه أشهد له على الكفار إيه أنتم أزبي محمد وجزء تبي ولا وجزء تبي تي مونا سيني والذين معه أتوا مؤمنين أو صحابين أو صحابة أو تبي تقول أنا بين دونا Bismillah. Lagi makin orang bawa bapa yang jawab boleh wu, boleh wu. Entah apa ni orang, buse baca wu. Eni apa lolong wu, buse baca. Okey, sereh le seri. Paredan. Pasuma. Dah ini. Kita jodoh cium bola cium. Ololong ni. Ololong ni. Ben. Baik, baik. Mereka lakukan si, ujung amak baik. Ben. Ben. Apa pun ini bahagi. Insya Allah. Encik fibele cepuri dia. Tidak tahu jangan fa. Tidak tahu jangan lain. Eh. Entah apa lolong suruh baca. Suruh baca. Nah, inilah ilmu. Amo meni, oni olong, olong na kumuniwa. Olong si kuoti wa baba da. Olong uti wa. Ashi dawu, ala li kufa.
ولما قبلي ولما أما رحمه بينهم رحمه بينهم ولا أنا لقى ما أنا لقى ما جو بس أنا قبلي هلا جب سما تعلم هو لقى ما داري تقولي تقولي تي إدالو تاني كورين كنا تي وبيوان يعبر الله أما قبلي وامي بيوفام يجتيم أمسلمي ورومي أمسلمي سبحان الله awa kan wa didi won ti wa di bawo yen tin subu lole fo pe o be ni sin pe won wa la ri awon kifiri ko ja ki pe mi won ba bo ogbo de ni ti o ba ja si ko ja si be o wa lo bi odo tan tin le pa mi awon na ba bi wa won wa nsari mo ohun to lo kan ko mu ti e lo nke bo wa fa won tin ja lowo nke bo wa fa won tin ja lowo allah la ilaha illallah o wa de nu ona o de baba o de ni won tin ja et mi oko papa ni bijo re ko je musu mi to ti dule ko ti subu owo ni oya ja bi abi omi ni omi ni ha ha lo ton se mi lo to in se mi amene ti me lo kan ohun ti e lagbara o ti dide mi lo pe o fun na la ilaha illallah in tani ku lo de le yun to lo won ti le mu to ko lo fe n to wa lo ke yen no in do lo ti e na yaru omi ni oni ha se mi lo to se mi ama to le oke lo se mi amene kan ohun ti dule yen da ko sare mo jo ku anu sare ma jo ku ewanu olodun eleketa inde waju e oni gbogbo ni be ni se mi ko de mi mi ti nebo amada ku sugbon la ko bi to ti ko ku be ni be ja be ku yin pada sibe na ma jo ku o ngba ti dodo la kokko o ti ku kai je pa sare lekeji o ti ku kai je pa sare leketa o ti ku ita abeka kail autani naso afai baba anu nipa lopa awon mi anu lopa won kirasa wa ti wo yi daadaju anu ni anu ni slabu bani anu lo bade na on tani asoro bananu okan le gun wani baba toja emi tele yi islam anu lo bade anu lo bade wo bi wona ba gwa afai baba gbogbo to lagidi ku ti e agidi o si beni bi le baba ni o ba gba osun ko me o ah awa pelu le ya do pa wa ni ba ni ba gba nabi anabi sun anabi jade mo ba ye pa oni family o si o tun ti ya o ina gidi ba pa bo ni wa je na o tun ja ya fo ni o si ki lo pa wo ala gidi o si olugbaye ni da yin lo ni mi ri o pa ni ri o ma wa a ba ka fil autani nasu abai baba iza ataka iza azaka ida babale na'am ida azaka nasu fil autani ayyamu allah na'am kama kan ba nse o su ta won ba nsaburu fun o ni ilu e ninu ilu e ani ninu ile yi ile baba re ladugbo nibi ise re kan ba nse o su ta won sa gbako fun o fasafir afai jade ku nbe oni ba aridan modifa afai baba lo bo mi tolohun ti gbo lalejo to de yan nibi ta yi o ti gba o daadaa ni olo e ba nbi pasu majeri e bi sebi o ti bẹ ilu ti bare lori ibẹ ko o kai ọgbọdọ wa bẹ ohun ti wo yi na sebi o ti bẹrẹ lu no sebi ilu ti bara ilu ibẹ ko baba ọmọ ti ji o ti gba awọn bikari ti gbe o kai o ti gba awọn o sunkun bẹ o sun ni gbagbe laye nu anabi naa sun ni o sun ni eyan ta ku soju kan kọs ẹta ko afa agba kan lori ti o sunfun lori ọsa afọ ohun bẹẹni kọdà kìí ṣe lọrin nìkan àbá àbomi náà ń sáwá pìkan ọlọrun bá sàlẹ oúnjẹ bàbá lágége àmì ọsàn fún ọlọrun ìlú ìdúró abẹkúta bẹẹni kò tó pè wọn àfáì bàbá wọn fi ìdúró agége ọlọrun bá kára jágbà àmì ọsàn fún ọlọrun wọn sún àfáì bàbá náà fi dara ọ̀dà wọn náà fi dàfé èkó bàbá sàlátì wọn dàfé èkó bàbá abrahamu àti tèmídà wọn dàfé èkó bàbá wa àgbà tàràgbà wọn dàfé èkó wọn sún ni bá ìdá abẹ́tẹ̀ fìlà àwùtọ́ni náà sùn àfáì bàbá fàṣẹ́fìr bàbá bíkárí kúrẹ́ lè gbé tó lé kó ní ọsọ yìí sì ni kọ́rọ́rùn kọ́dà ló ń lu ẹlòmíì jáde lé so yisi baba jade lọsan won mo elemi fini baba ile ogun odun bara ko mo number le ogun odun lo lo ko da won eyan kun le ko lo ibo abi o ba de yan o ni mo na le ah kai abi ko mo de yan na o wa sagidi mata ku be mata ku bi won ti poja ko ba ti so so su ta soko soko fa safir taliban aridan mudifa afai baba lo lu mi lo ko mi to ti ma jale ju me olohun ti gba tu bi fuka duruna idirari wadi mi afai baba lọpọ mi tó ti ma jálejò tó ò ní ma fara ní ọ
wadimi to se ma gbona mo to ni ma tile o ni ma gbona mo be fateri jimi ha izan ka api hanifa to ti to no badari wa ni pala bayi o ri nkan kojo bi abu hanifa ko na ti ri nkan kojo nu pa so so ko fa wa ni bo para so ko wa la ba para so o de ni mo fura le pelo Allah ai be bi eni sa didi o ma pa jo para wa ni baba pa o tu balaja o islam ko wa lagidi inu ko wa lagidi o ma ku so ba gbo so ku nbe so ku nbe ni ma fe ni are so fo baba fa jeje adaran akhi kilowi khadaran akhi ama ya mi ta jo pa ma tufu mo bai ta jo so ron ta bai khasaran akhi khasaran afai ama ya mi ti se tafsiri bitimi khasaran akhi ama ya mi ti se wasi biti baba khasaran akhi afai baba kaliko so re adaran mi esora o min sabbi man salafu baba majo tere daddy wi pe lati ma bu awon afa gbajo hmm o ma pa won ni ara ni robis o ma pe ko ma robis se won min sabbi man salafu o ke yala ya ke to ba mo adu awon lo pa ni o no si ke to ba mo adu awon lo pa le ye adu olon ja ma si olon ja ma so olon ja ni ma ja ma olon ja ni ja ma lo khatara na khi adaran ti ba sa ta fu ka tu afu ju wi na ku ba ko le aya wa deru fu agbeju ti ti gan wa ina awon yan beru ni afa e mi tele yi ti ba sa ta baba wu ah ta fe gara woro fu wa baba ti o yi si fu baba baba ko to lo wa wo yan di si won deru awa ta wa ta ni kon ti tule fa won eleyi afa adaran na khi adaran afa yi min sabbi man salafu afa yi baba mo pe nje mo ko wa fa Mi sabbi ma salafu ese gbele gbele ba le so la yin ese wala adu wala baba la gege ki lele awon omo lele awon omo olomo kai to san toru e yo wa ni kan me da bi so fun wa afebu yi ah le so la yin adu wala la jagba lele awon omo lele awon omo olomo wo wa ni kan me te san afebu ti won osun ti won owo adu wala baba la gbaji lele awon omo olomo o wa ni kan me te san afebu yi ni baba ni wo ah ah adaran akhi adaran eh aduru wala won yi losan lo olu ko gba ni wo ni wo baba da da aduru wala baba na ti le won mo lo mo o wa ni kan bi je so mo afebu asaran akhi azaran afai min sabbi man salafu bibi ko mo bu awon agbalagba ko mo bu awon agbalagba seri akesi mi leri yun eh awon loyibo kini mo ni kini kan anti malaria okay bene bene anti malaria be yan ba fura para gbo na die ti o ti diba ti o ti diba tan ah o kilo gbo lo ni eh o wa ma anti malaria otara ni otara gbo o se gbo ni asun to ni wa mo avai nam se ri gbo awa fata bele le aye anti asasi okay anti asasi asi ni die all right se ni gbo to ba gba microphone mu bayi abo bo ya rakin all the social media eh e won bo awon afa gbalagba ni afa yi baba ko lanti asasi da virus sali ko to wa o kai sali ko ba ni o e ko ni anti sali bu o e ko ni mama sasi o ko ma pada iro ti e ko afa yi baba adaran akhi ibi de beti ma ko boro pa ma fo do bi de mba e boro bo ile lanti sali ku lara nani sali ko mba yi ko ni bo le ti mo ni to ni ni to ni gba ti le da o okay afa yi baba awon to je da bia ko mu markasi amarkasi on boda bi eh bi won fo po o gbe wan da ru ku yi ko mara o wa yi ko mara o so yi te do bura yi tona eh lati sa lati sa ni la ni o e pe ni ko ni ko le sara yi baba baba emi wa balance na pa fi ko yen ju alhamdulillah o si yan ki lo de to ka ko si na won ti jo bura won jo na anti sa ko be la baba eni eni lara mo lati sa ni lara eni lara baba eni oro pa to adaran akhi adaran esora gidi gidi o esora min sabbi ma salafu bi ka mo ko ama gbalaga ama ni awon ni saju bi dini nahu bil ilmi qad amilu afa yi baba awon to mo tan to tanyanya won le ni won to yesi eh won si do bi mo won le yesi nada amilita kini won se nisi kini o se nisi nada amilita ma ke ulo ta ma ke lobi si lo fi se ma da amilita o si bi lo ti ma yo la ya fi bi ja ni ni ma da amilita o sa
Wallahi, on se laisse, il est qu'il y a une
Siritam ladaina zinatal islami. Ọgbẹ́ si lẹ́jẹ́ láàrin wa. Adiwaru kun. Pati spesa tiinẹ, ojú se tiinẹ nínú ẹ̀sìn. Máa gbọ́ láti wà máa. Ojúse ìgbàdé olórí ẹ̀sìn kọ́lù Ìsìláàmù. Máa gbọ́ láti wà máa. Kò kéré o. Ká fi ya tí ni kú ni. Kọ́lá kò sì fúyẹ́, kò fúyẹ́. Nikuli la akilili fahami. Lọ́dẹ̀ tó bá ń làkàdìrì ẹ̀ bá pé tó bá lágbo yóò mọ̀ pé kò ní kọ̀kọ́rọ̀ kọ̀ dé mò ń rí ẹ̀sìn. Bẹ́ẹ̀ni. Fàtẹ̀jà nàbú ṣẹ́rọ ìfàsádì. Àbẹ́ olórí ẹ̀sìn. Ẹ̀yin olórí ẹ̀sìn yín ni àmú ti yín. Gbogbo orin tó bá jẹ wọ́n bíi bàjẹ́. Bíi bàjẹ́ bíi bàjẹ́ bíi bàjẹ́. Ẹ jẹ̀mẹ̀ sí mi. Wakọ̀ àtàn. Orin asan. Wakọ̀ àtàn. Ẹ má kọ́ ṣe pàṣọ àti ṣàyíjòsì pa. Ọ̀ráìtì. Kẹ́ ẹ náà máa kọrin múra yí. Pa á. Ẹ má ṣe bẹ́ẹ̀. Olórin ẹ̀sìn lẹ́yìn. Wakọ̀ àtàn. Ẹ má kọrin asa. Ẹ má kọrin asa. Wàdí ú ìlànà ìrìṣáàdì. Ẹ máa pèpè sójú ọ̀nà ọ̀la. Wàlẹ̀ ìkìrọ̀ mi. Ẹ ní ìgbà padà sí ìbúra ẹlẹ́yẹ. Àmì. Tí wọ́n nà. Tọ́. Ní sọ̀kalẹ̀. Arábìnrin kan wà. Alájọba Pasuma. Wọ́n fẹ́ gbé ọkú omi ẹ̀wọ̀n ọ̀jẹ́. Àwọn èèyàn sì bí Ọlọ́run lẹ̀. Àwọn èèyàn sì bí Ọlọ́run lẹ̀. Pasuma. Wọ́n fi Ọlọ́run lẹ̀. Mo sì lé mo fẹ́ gbé ọkú omi ẹ̀wọ̀n ọ̀gbà. Àwọn tí ó gbowó mọ́tò ni ọ̀jọ́ gbádùn. Tábì wọn, èyí máa di ìbẹ́rù wọ́de ni fún wọn. Kò ní tán lọ́rẹ̀. Alájà Jibọ́lá Pasuma. Ó ń dáhùn. Wọ́dà, má bọ̀ wá. Wọ́dà, bá Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Ẹ̀yin lẹ́fẹ́ jẹ́ kí bàbá oníwàásí. Ẹ̀yin lẹ́fẹ́ kọ́ pé pàṣọkó láàrin àwọn ìjọ mi ń bẹ̀ yẹn. Wọ́n ní bẹ ṣe ń ṣùrọ̀ ìròyìn bí ìrà tó nídìí ṣúgà. Ẹ farabalẹ̀ wọn tí gbé káàrí dé omi ṣì wà lọ́nà. Ṣùgbọ́n ìgbà tó bá gbé káàrí dé, tó bá tètè gbomi dé, ẹ máa padà ṣán ni. Kẹ má bàa ṣán gàárì tó máa fi gbómi dé ìfarabalẹ̀ ọlọ́wà gbàdúrà wa. Ami aláìlà. Agbára sí ìwé òde wọ̀ ọ̀ríláìláì. Ami. Ẹ bá ń sáré fún un. Ami. Bàbá tó ga. Àràṣà ọlọ́wọ́ ga ẹ̀yìn lọ́mọ kúmọ̀lì kẹrí. Arábìnrin kan mẹtálíkà ọlọ́run ni. Abáni Láfi. Ándáwò. Arábìnrin tálíkà ọlọ́run ni. Tálíkà ọlọ́run tí òní dá tí òní kó. Kò ní gábẹ̀ ní onígò. Tálíkà yányá. Ó sì láwọn ohun òkú ọ̀run lọ́dà kan wọ́n tiẹ̀. Àmọ́. Ìmọ̀ wá ṣe kiri ògiri. Táwọn tí máa ń ta fáwọn tí máa ń dé odò ẹja. Ṣé ń tẹ̀lé mi ti ń yà? Àgbọ́yé. Ọlọ́run ọjà rí ibẹ̀ o. Bí ẹ máa wá ta, kọ́ bá ṣe mẹ́wàá kalẹ̀ báyìí. Lílé àwọn kanáà wọ́n ra mẹ́wàá. Kọ̀ lágbá ju kó ṣe mẹ́wàá lọ. Bẹ́ẹ̀ni. Gíríàmù kan ni wọ́n ra mẹ́wàá. Ni wọ́n ra mẹ́wàá ìwọ. Bẹ́ẹ̀ni. Kínní náà. Ọmọ fi ń dín ọkọ̀ ojú omi tó bá lù mí. Ok ok. Ọmọ bá jọ. Kò sẹ́ni tí ń wa ọkọ̀ ojú omi tí ò ní fẹ́ ni lọ́dọ̀. Ìyàmbálẹ̀ fẹ́ ṣe ọkọ̀ ojú omi lójú ọ̀nà. Yóò tara fi dín. Yóò fi dín lọ́kàn. Bí ayé bá ti wá ta, yóò pín sí méjì. Ìdá kan yóò jẹ pẹ̀lú àwọn ọmọ tiẹ̀. Afa tó ga. Àrùn sọ́lá wọn bá yín sí. Wàhá ìrù àbí. Wàhá ìrù àbí. Mayu kọlu làwù àbúnà. Wàṣàrù àbí. Mayu kọlu làwù àbúnà. Wàṣàrù àbí. Mayu kọlu làwù àbúnà. Yá yìí ṣe bẹ́ẹ̀. Kò ṣe bẹ́ẹ̀ lọ kẹ̀kọ̀ wọ́. Bẹ́ẹ̀ ni ọmọ. Afa yi. Bàbá. Àwọn ọkọ ọ̀run bá balẹ̀. Màmá ẹ̀ tí lọ́bi tẹ̀ wọ́n. Lọ́bi ẹ̀ lọ ní. Wọ́n ní tí ìrìkìlì tí máa rà ní. Àmọ́. Àwọn ọlọ́ọ̀ gbà láwọn ẹni sí. Ọwọ́ lè gbà láwọn ẹni. Ọwọ́ sí máa rà wọ́n. Àwọn ẹ̀ tí lọ. Màmá ẹ̀ sì ta. Ẹ ta. Iná àwọn ẹ̀ ti dùn. Aláhọ. Ẹ dẹ́kun jẹ. Wà kọ́yù àbí. Ìyá yìí dé tí o lò. Ó gbé kalẹ̀. Ìrètí àwọn tí ń bọ̀ wọ́n ara. Afa. Bàbá. Ẹyẹ kanakana kankan sáré bọ̀ wá ni. A fi rararara bá a bí wí. Ó sì gbé. Káyì. A bá gbé kíní yàrá lọ́ba gbé lọ. Ha.
ya iba bu se ha awon ko ti won promise won kini na ko to gba lawe ni ha iwo se tori ofa nle ha olohun o o se le so ba da bu si awon ayo wa je loni e da o ti le o awon mo le po ni le si je e se ni bayi e ti mo gba lawe afa yi baba baba jare baba lo da ga jo adajo won je adajo ti islam yi dada baba adajo ni e ko lo lejo o ma bere lo yi ki la bolo si olo ma dada eh ma la bo si nu won mo ah to olo si kini kan lo le ko yi mi now baba ni ki lo sele baba rojo baba ni ha o ni to lo fi se o le bi na ma be amo se ye pe o so ye ko ni ko do mi lo tun se yi u si ko ma ki mo lo gba yi lawo ni mo promise awon wo call pe won je kisa ko je loni kana kana wa gbe lo olo si mu won na wa khairu abi ma yuqalu lahu abuna o to n ba n pe lo ti o ba ti da wa bi ko da o si ki to fe ma ro so di o wa sharru abi ma yuqalu lahu abu ere ni ti be ni ko pe na na emi e era ko jama ibe ati pa lowo bawo awara ko ni me ni kan ba wole na ande ko munda baba e ba du ko lo do lo kilo de ah olo do se ni wa lo fo lo ni kai baba e ba du ko lo do olo ni o pa so fo lo ni a wa la ri agba mi omi tan bo wa ni na ni baba ka ko ju na ba to mu la da fi ki lo ba ni tutu tutu a si mo do we la ilaha illallah lẹyìn bàbá tó mo dowó ẹnìkan tó wà kò ju mi ó nìkan lóòdì ẹgbẹ mi bàbá lọ lóhùn o tọ ẹgbẹ lóòótọ lọọ bá máa ń sàánú ẹni tí bá máa ń sàánú èèyàn mo tura ìjà sàánú èèyàn láyé sàánú mi lónìí kó o sì mọ̀ọ́mọ̀ kó o bá ara ẹ̀yẹ kẹ́nẹ́kẹ́nẹ́ kan kọ́ lọ gbé tí wọ́n fi di ọkọ̀ wá ká fún mọ́sà gbá kò ní àyè ọmọ ní màbọ́ náà ti gbé ó ti gbà abali yẹn kẹnekẹne lọba de lọsi gbẹgẹdẹ ọjọba jisun n'ọkọ pẹ baba ba fi di bitọ ya ebi ọya laba n bọ n'ikẹtọ ọba sẹlẹ ma titi afi gunle amase awa de o ta gbẹwa yi baba diriamu mẹwa mẹwa lọna mẹwa ni ọmọ baba diriamu mẹwa mẹwa lọna mẹwa la gbẹwa yi owó ọpẹnu awa lọ ti a baba lọ ọhún ọkùnbọ wọn lọ tọ baba wa kọjú sí ya tọ ẹjọ tọ wa fi sùn ọwọ ni kojú ìyá ti rẹ rí olu ti ma tose ye olu ti ye o ɛyɛ kɛnɛkɛnɛ tɔ wa gbɛ kɛnɛ rɛ lɛ lɔwɔ ara ogiri lɔdɔ rɛ awɔn tɔnɔ ɔlɔgbɛ wa gbɛ wa de owurɛ mɔ wa sɛ ye owurɛ n'a tɔ ma gbɛ afa yi baba seye tɔ kɔ ayi ninsɛn sɔ le taali yewu tɛlɛ ɔmɔfɔ o wo yi n'a tobi tɛlɛ iwolo ne ɔmɔ afa yi baba baba lilo n'a ye kalo wɔn bɔ n'a ye kalo taba gbase kala wɔ dɛ i tɔla ba kala yi mɛ yɔrɔ ŋo dagbada yɔrɔ ŋo dagbada fún ɔ. yakalu abi. afa yi. mayukalu lawu abuna. wakayiru abi. wakayiru abi. ɔ imamu wani o kɔba ni. wakalu abi. baba ki baba re baba taba kɛ ni baba re baba re. wakayiru abi. ah iyari iyari iyari. wakayiru abi. baba re o da gidi da fa yi ba itɔjɛ baba re tu na je. mayukalu la. kò sí tó fi lè máa jẹ́ bàbá àfẹ́kọ̀ọ́ lọ́láwó
Bẹ́ẹ̀ni. Gbogbo ọlọ́run já sí ilé ayé. Amí lọ. Já sí ìtàlẹ̀ kìí ámà. Àmì. Ìyá ọ̀pẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhù. Ìwọ tó láhù. Tó láhù. Pàtàkì. Bàbá rẹ̀. Ìyá ọ̀pẹ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láhù. Ìwọ tó láhù. Ọlọ́run bá jẹ́ àhún ṣe yóò fún ẹ lówó. Ṣe yóò fún ẹ lówó. Ìwọ lówó. Otukọ́lé ọdẹ ètò ló má tò. Ọdẹ ètò ló má tò. Kọ̀ wá síbi tó lè dé, wọ́n á sọ pa ó dé. Wọ́n á sọ pa ó dé. Ẹni bá bí àwọn ọlọ́mọ ó ti padánù. Ó ti padánù. Ẹ jẹ́ ká pàánù pọ̀ bú nítorí tànà bí. Yé yóò bẹ́ pọ̀ bàbá rẹ̀ ìwọ̀ tó láhùn. Ìjọ láhùn yóò bẹ́ pọ̀ bàbá rẹ̀ ìwọ̀ tó láhùn. Yóò bẹ́ pọ̀ bàbá rẹ̀ ìwọ̀ tó láhùn. Ìyá ìgbọ́n bá dájẹ́ àjẹyẹ, ìyá ìyá túlẹ̀ túlẹ̀, ìyá.
pe bismillah rahman rahim beni aso ma fo de boju kan to ba ya mi o ba di gba mi e di tutu ti ma bere ki wa so ti ma to wa ka ri bin rata ari bin rata aka gbe agbe ka kiri agbe kini anti ari bin rata oya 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 aban ki fati akan alright bo jama ti meni ko yin ko daniel si wa e daniel si wa jo olohun e daniel olohun le bra midan e dilo ni amen ara gbe ti 19 do ni o si be o wa kari aye ba inshallah o si be kan ti tin je eti abi ti je 20 alright then o gba gbaye o je 19 leni then afi ni be lo abe abi ramadan ati bo ko dolo ko ai be lo ai be o ko ti ka lo ba bere ni ayin lo ni olohun ma je o ko bi to pe nani amen o sa bi ti ka lo ku le lo amen o ba do ko wa to ni gbogbo ibere je na ti wa ju olohun o mo sa fun ni si ayin amen amen into le bayan so into le bayan so niba du atun nara tan olon ba bi si lo so amen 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 e ba ti salatu ala ko ko ikali ko daniel all right awa kifati na aya kan kan bismillah rahman rahim asma fo de boju ka to ma ya bi ya allah awa la walo ni lori ti ko ma ja ko ku re amen ko wa na atani ko ka wa na amen amen bismillah rahman rahim allahumma salli ala sayyidina muhammadin وعلى آله وصحبه وسلم كربو دانيال دانيال سيبي الله اكبر اوكي هاي بس بقى ترول لو اكاني يا سيبي دانيال آمين آمين الفا بسم الله الرحمن الرحيم آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين آمين بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم آمين بسم الله الرحمن الرحيم مالك يوم الدين آمين بسم الله الرحمن الرحيم إياك نعبد وإياك نستعين آمين بسم الله الرحمن الرحيم اهدنا الصراط المستقيم آمين بسم الله الرحمن الرحيم صراط الذين أنعمت عليهم آمين بسم الله الرحمن الرحيم غير المغضوب عليهم ولا الضالين Small doctor. Big doctor. Small doctor.